bàbá wọn àfọwọ́ ilé àlàmúlẹ́bí wọn. ń bọ̀ àfáwà Abdullahi Yalamu. àfọwọ́ Abdullahi ilé àlàmú. ni wọ́n bí ìyá tó bí àwọn ọmọ aláìbáríkà yìí. bàbá wọn bàbá màmá wọn. bàbá màmá wọn. ìyá wa àgbà aláìbáríkà tó bí wọn. ìyá wa àgbà aláìbáríkà tó bí wọn. níjọ́ tí bàbá wọn kú. níjọ́ tí bàbá wọn kú. nílé Agbeni. nílé Agbeni. màmá ò jẹun òkú bàbá wọn. màmá wọn jẹ́ jẹ òkú bàbá wọn. torí pé màmá jẹ́ sọ́dún mímú ìjọ náà. torí pé ń jọ náà sọ́dún mímú ni màmá jẹ́. màmá wa ń bẹ láyé lẹ́nìí. màmá wa àwọn wọ́n sì ń bẹ láyé lónìí wọn èkú. wọn ò jẹun pé bàbá wọn kú wọn jẹun. wọn jẹ́ bí òkú bàbá wọn màmá ò jẹ́ o. àwọn méjèèjì. àwọn ọmọ alábàríkà méjèèjì yìí. kọ́lọ́ ń jẹ́ gbogbo wọn alábàríkà délẹ̀. gbogbo ọmọ yìí bàbá lọ́lọ́ ń jẹ́ kó yọ ní àlùbáríkà púpọ̀. ẹ jòkó. ìmọ̀lẹ̀ ni àwọn inú ìmọ̀lẹ̀ àwọn ọmọ yìí ti jáde. inú ìmọ̀lẹ̀ làwọn ọmọ yìí ti jáde. gbogbo ọmọ yìí kọ́lọ́ ní wọn lábàríkà. gbogbo àwọn ọmọ yìí ló ń jẹ́ kó ní àlùbáríkà. nígbà bàbá àgbà lámúnigun fẹ́ bẹ̀rẹ̀ ìmọ̀ jòkú padà. nígbà bàbá àgbà lámúnigun tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ máa jẹ òkú padà. ilé àṣà ló ti bẹ̀rẹ̀. wọ́n ní ilé àṣà ló ti bẹ̀rẹ̀ o. nílùú Ìbàdàn yìí o. bàbá àgbà lágbàjì ni wọ́n wá bàdàn. wọ́n ní bàbá àgbà lágbàjì tí wọ́n kọ́ bàbá wa Abdulsalam Bandele Mítẹ́ù ni wọ́n wá bàdàn. nílé àṣàkà. nílé àṣà. nílé àṣà jàre. nílé àṣà. ọlọ́run bò yín láti rí. nílé àṣà ni o. ibẹ̀ ni bàbá àgbà lágbàjì wá tí wọ́n wá. ibẹ̀ ni wọ́n sì kọ́ gbégbé tó kúrò nìbàdàn. wọ́n dẹ̀ níbẹ̀ náà bàbá lágbàjì gbégbé tó kúrò nìbàdàn. wọ́n wá wá síbẹ̀ níbi òkú kanjọ yẹn. wọ́n wá bẹ̀ níbi òkú kanjọ. níbà làáfà wá fọ́ọ̀sì wọn pé kí wọ́n jẹun. ó ní bàbá lágbàjì wá fọ́ọ̀sì bàbá Bandele pé àfikún jẹun. Bandele máa jẹ ká. wọ́n wá jẹun níjọ́ náà. àwọn sọ́dún mẹ́nù tí wọ́n ń bẹ ní òkè olóró. àwọn sọ́dún mọ́mì tí wọ́n ń bẹ lókè olóró. tàríkù yu'idu nafsa. bàbá yẹn ń jẹ́ tiẹ̀ dà. bàbá yẹn wọ́n jẹ́ tiẹ̀ dà. wọ́n ní Lawal ló kọ bàbá yẹn ń jẹ́ o sọ́dún mọ́mì ni wọ́n. àwọn bàbá yẹn àti gbogbo àjọ wọn ya lọ gbé. àwọn bàbá yẹn àti gbogbo òjò wọn nítorí pé bàbá lámúnigun àgbà tàná padà jẹ́ ká òkú wọ́n ya lọ gbé. wọ́n sọ wípé nígbà bàbá àtàwọn kú àwọn òṣèǹjẹ àwọn lè lówó lọ́wọ́. nígbà bàbá àtàwọn kú àwọn òṣèǹjẹ àwọn lè lówó báwọn èsòkú lọ wọ́n àti líla gbọ́nà àsòkú. ṣé bàbá mi ọba wọn ní ìsìn? ṣé bàbá mi lè padà bí àwọn ni àwọn ò wá ṣe mọ́ wọ́n ya lọ o. ṣé lẹ́nìkan mọ̀ wá sẹ́nu wàtàwàtà lẹ́nu? ṣé lẹ́nìkan mọ̀ wá ṣẹnu rẹ̀ wàtàwàtà bí ẹ tí wọ́n kọ́ bíríkì sí lẹ́nu? kó jẹ́ àjọ sọ. tó jẹ́ àjọ sọ. pé ẹni tí bá ń ba ẹ̀yin bàbá àgbà lámúnigun àgbà jẹ́. pé tí bá ń bẹ ẹ̀yin bàbá àgbà lámúnigun tàná jẹ́. nínú àwa àti ẹ̀. nínú àwa àti ẹ̀. bàbá lámúnigun jẹ́ tó ti jú ni. bàbá àgbà lámúnigun jẹ́ tó ti jú ni. wọ́n ti akíndẹ̀ ni wọ́n. akíní bàbá. wọ́n fẹ́ràn àfa àwọn púpọ̀. ṣùgbọ́n wọ́n fẹ́ràn àfa àwọn pọ̀. ìfẹ́ àfa ló gbé wọn. ìfẹ́ àfa ló gbé bàbá tí wọ́n fi tún jẹ ká. tí ó sì yẹ kó gbé wọn. kọ̀dẹ̀ yóò gbé wọn. ní o ṣe kálẹ̀ mọ́ yìí. nínú òṣè kálẹ̀ mọ́ yìí o. lọ́kàlùkù rí tí wọ́n gbé kàmọ́ wà jáde náà bá àná. àwọn tí ń lè kú ni àwọn náà jẹ táwọn èkó. àbínà àná wà àbínà àkọ́n. ونساءنا ونساءكم ثم نبتئل فنجعل لعنة الله على الكاذبين. gbogbo èyí tẹ̀ ń bẹ́ bì tọ́lọ̀ ń pẹ́ kí bàbá àgbàlagbà ni ó bá ń bí tẹ̀ ń bẹ́ ń tẹ̀ ń gbọ́rọ̀ yìí. tẹ́ ẹ bá ní àgbàlagbà láyé. tí wọ́n bá síwọ́ ọṣẹ́. ẹ gbọ́dọ̀ síjọ́ kẹta. ẹ gbọ́dọ̀ síjọ́ kẹta ẹ ti tọ́jú wọn kó tó kú ni. ẹ tọ́jú wọn ni ẹ ra ẹ̀dọ̀ ẹran fún wọn èyí wọ́n sì ṣe jẹ̀dọ̀ ẹran ẹ lọ rẹ̀ jà láràn. kò síjọ́ kẹta aṣọ tó dáa ni ọ̀rọ̀ fún
kò síjọ́ kẹjọ roka fún màmá rẹ̀ èlùbọ́ gidi ń bẹ ń Bódìjà. Ogójì ọjọ́ òsínra èlùbọ́ funfun fún màmá rẹ̀ kọ́ máa jẹ kàkẹ́ egun ó lé. Lágbára Ọlọ́run ọba àlekè ọlá. Ní kò pẹ́ yìí. Àgbẹ̀rẹ̀ lábí wáàsí kan máa jáde. Yóò ní ìtàn nínú. Ìtàn tó bíjọ́ kẹta. Aṣọ̀báyé ìyáfọ̀tò oníyàwó ló ti tó bá sọ̀gbọ́n. Ìjọ́ kẹjọ. Aṣọ̀báyé. Ìtọ́bí ogójì ọjọ́. Àjẹkẹ́ ẹgbọ́. Ẹni bá ṣe ogójì ọjọ́ bàbá àbíyá rẹ̀. Ẹ má ṣe ogójì ọjọ́ bàbá àbí màmá rẹ̀. Tí ìbá ṣe kọ́ lọ ń jẹ́ ọba aláforíjì tí máa foríjì ẹni tí ọba mọ ẹ̀ṣẹ̀ tó dá. Tí ìbá ṣe pé ọlọ́njọba aláforíjì tí máa foríjì ẹ̀dá tí ọba mọ ẹ̀ṣẹ̀ tí ó bá dá àbí wọ́n dá sí lọ́rùn. Àbá ló ti ọlọ tó ìwẹ̀wẹ̀ sí Islam padà ni. Oúnjẹ kérésì jẹ́ pé ẹ̀fọ́ ni wọ́n ń torí ẹ̀ ṣe yẹn. Bó ṣe jẹ́ pé oúnjẹ Christmas àti wọ́n wà, bó ṣe jẹ́ pé nítorí òòṣà ni wọ́n ṣe ń ṣe. Náà ni ogójì ọjọ́ jẹ́ torí òòṣà. Òun náà lógójì ọjọ́ náà jẹ́ torí òòṣà. Á jẹ́ kẹ́ gbọ́tọ̀ ẹ̀. Á sọ ìtàn rẹ̀ fún yín wẹ́lẹ́wẹ́lẹ́. Àlùfáà tó bá sọ wípé wọ́n máa ń dín kà. Bóyá ní òkúkú o, àbíjọ́ kẹta ní sàárà àbókù ẹni ọrin pa. Àlùfáà èyíkéyìí àfáà bó tún lè ó dàgbà tó, bó tún lè ó tóbi tó, bó tún lè pọ̀ rè ó tó, tó bá ní wọ́n máa ń dín ọkà níjọ́ kẹjọ àbí lógójì ọjọ́ fọ́kù, ẹ sọ pé òpùrọ́ ni ó ń jẹkújẹ ni. Tó bá ní mo lẹ ti gbọ́. Ẹni kò pe nọ́mbà 081. Ẹni kò pe nọ́mbà yìí, ìtọ́jájẹ́ kan lẹ́jọ́ ní náà ni. 080 334 637 68. Ṣé gbìyànjú kó o pè? Wọ́n ṣàlàyé fún ẹ, wọ́n fi tí ẹ̀ hàn. Ọ̀ràn tí wọ́n dá sí ẹ lọ́rùn rèé. Ọ̀rọ̀ tí wọ́n dábọ̀ wọ́n lọ́rùn lélẹ́yìí o. Àwọn èèyàn tí wọ́n ti mọ̀ òdodo. Àwọn èèyàn tó ti wá dá òdodo mọ̀. Tí ẹ gbọ́ nọ́mbà yìí. Tí wọ́n gbọ́ nọ́mbà yìí. Wọ́n lọ rèé fún àwọn àfáà tí ń tàn wọ́n. Wọ́n wá lọ fún àwọn àfáà tí ń tàn wọ́n jẹ tí wọ́n ń parọ́ gbowó lọ́wọ́ bí òkú ọjọ́ kẹjọ. Ẹyẹ ẹ̀pẹ̀ nọ́mbà ìka máa gbọ́. Pé ẹ̀pẹ̀ nọ́mbà ìka máa gbọ́ bàbá fẹ́ béèrè ọ̀rọ̀. Ẹ̀pẹ̀ nọ́mbà yìí o. Gbogbo ń tẹ́ tí wọ́n sọ fún ẹ sọ́kí bàbá yìí ọ̀gbọ́. Lọ́wọ́ di gbọ̀rọ̀gbọ̀rọ̀. Adáhùn débí ni. Àwọn bàbá dáhùn wọ́n tún dáhùn débí ni o. Látijọ́ Tuesday, àwọn adájọ́ mọ wọn gan wọ́n jà sùn. Òru lẹ́nu mi ò pè. Onírọ̀ ni wọ́n. Onírọ̀ ni o. Nǹkan jẹ ni. Ìjẹkújẹ ni òjò wọn gbádùn o. Lórí irọ́ ni. Nínú àwọn tó pè. Nínú àwọn tó pè. Náà kò tí ẹ̀ pẹ́ sà. Ayakumullah. Nínú àwọn tó kó sọ́wọ́. Nínú àwọn tó kó sọ́wọ́. Tó ti wí nǹkan mi fáwọn ìjọ rẹ̀. Ó ti wí nǹkan mi, ó ti parọ́, ó ti gbérọ́ kalẹ̀ fáwọn ìjọ rẹ̀. Ó dẹ̀ mọ kéwú. Ó dẹ̀ mọ kéwú. Ọmọ kéwú. Kò kú sí mi sí. Ó wá fèsì padà. Ó wá fèsì padà. Ó dẹ̀ kí wa. Ó kí bàbá. Ó yìn wá. Ó yìn bàbá. Ó ṣàdúrà fún bàbá. Àmọ́ fẹ́ gbé wọlé pé àwọn tá a bá ṣàṣejù. Pé tá a bá ṣàṣejù. Àwọn kan wà tá a bí àkàrà. Àwọn kan wà tó jẹ́ pé bí àkàrà. Ó dẹ̀ fi àlùkùránì jẹ́rìí. Ó sì fi àlùkùránì jẹ́rìí. Ó fàdí ìsìn jẹ́rìí. Ó fàdí ìsìn jẹ́rìí. Nígbà tí ó parí ọ̀rọ̀ ẹ̀. Nígbà tí ó parí ọ̀rọ̀ ẹ̀. Tí ó bàjẹ́ yanyan. Tí ó bá gbogbo ẹ̀jẹ̀ yányá. Orí àgbà wa ìyá àgbà Aisha máa lọ dáná ní olókùn. Oníyàwó àgbà Aisha máa lọ dáná ní olókùn. La ilaha illallah. La ilaha illallah. Gbọ́fọ̀rọ̀ lọ́la. Ọlọ́run bá forí jẹ kúrò ní o. Ọ̀pọ̀ ọlọ́mọṣọ àbí yà. Alẹ́ ni bàbá gbọ́rọ̀ yẹn. Wọ́n níjọ́ àwọn gbọ́ alẹ́ ni. Àwọn bàbá wa lọ sùn. Nígbà wá di àárọ̀ ọjọ́ kejì. Níjọ́ Jímọ̀. Àwọn wá fèsì fún lórí íńtánẹ́ẹ̀tì. Bí àdìsí tí arákùnrin yẹn kà. Ó ṣe àbòsí o. Alábòsí làfà yẹn. Ìyàwó àgbà Aisha ìyàwó ànábì ọ̀nà dáná bí òkú.
nú àwọn èèyàn ọ̀hún. Wọ́n ní ìyẹn tó ṣẹlẹ̀ kan rẹ̀ o. Wọ́n ní ìyàwó àgbà Aisha tó bá ti gbọ́ pé ọ̀kan nú àwọn èèyàn wọn kú nínú ẹbí wọn yóò lọ bẹ̀. Tó bá wá débẹ̀. Tó bá wo obìnrin rẹ̀gẹ̀dẹ̀ ń bẹ̀. Tó bá wo obìnrin rẹ̀gẹ̀dẹ̀ ń bẹ̀. Yóò wá jẹ́ kí gbogbo obìnrin yẹn ó lọ. Yóò jẹ́ kí gbogbo àwọn obìnrin ó lọ. Wọ́n á kó ara alé rẹ̀ nìkan. Tó bá kó àwọn ará alé nìkan tí wọn ò rójú dáná mọ́, tí wọn ò rójú nǹkan kan mọ́. Yóò wá ṣe oúnjẹ kan fún wọn. Yóò ṣe oúnjẹ kan fún wọn. Wọ́n ń kó jẹ ní tẹlifíìnà. Wọ́n ń pe oúnjẹ yẹn ní tẹlifíìnà. Ó dàbí ẹ̀kọ́ lọ́dọ̀ tiwa. Ó dàbí ẹ̀kọ́ lọ́dọ̀ tiwa nìyí. Tí ẹni tí náà ń bàjẹ́ ṣe le tó lè sáré gbé mu. Tẹ́ńtínú rẹ̀ ń bàjẹ́ lè sáré gbé mu ṣoroṣo. Ọkà kì í lọ lẹ́nu ẹni tí náà ń bàjẹ́. Ẹ̀ńtínú ìbá bàjẹ́ ò lè máa ju òkèlè ọkà. Yóò wá ṣe kí ni ẹbí ẹ̀. Yóò wá ra pò tí ó sàn bí ẹ̀kọ́. Wọ́n sì ṣàlàyé nínú àdìsí pé ìsá ثم تفرقنا إلا أهلها وخاصتها. Wọ́n ṣàlàyé yékéyéké nínú àdìsí yẹn o. Wọ́n ní lẹ́yìn ìgbà tí gbogbo àwọn tó bá wá kí wọn, tó bá wá kẹ́dùn ní olókùn bá lọ tán, tó bá ku ẹnu gangan àwọn tó kù ṣẹlẹ̀ sí gangan nìkan. Ó jẹ́ bí ìyàwó àgbà Aisha. Àwa ṣe fún àwọn yẹn. Yóò wá ṣe fáwọn èèyàn pé wọn kú lè rójú dáná mọ́. Nípa mọ àdìsí ọkọ rẹ̀ sọ. Nípa mo tí ọkọ rẹ̀ ti sọ lẹ̀. Ìjọ ti Jáfárù. Ìjọ Jáfárù kú ẹbí àfẹ́ ìjòkújòkú lẹ́rẹ̀ olóúnjẹ ẹ̀yà. Ìjọ Jáfárù kú. Ìsìnà wúlì áàlì Jáfárù. Ànábì ní ẹ lọ sí oúnjẹ fáwọn ará ilé Jáfárù. Torí pé ó ṣì bá wọn o, máa yẹ̀ sí kúrò wọn, ìtọ́ka ìlú bá wọn. Ìtọ́ka ìrọ̀jú bá wọn ti ṣẹlẹ̀ sí wọn. Ànábì wá pé ọ̀rọ̀ yẹn ní mùsíbà. Pẹ́ńtọ́ ṣẹlẹ̀ sí wọn ní mùsíbà ni. Ìyàwó àgbà Aisha wá lu àdìsí wọn ni. Ìyàwó àgbà Aisha wá lu àdìsí wọn ni. Kí ló wá tó kábi jẹ́ ní òkú ẹ̀? Kí ló wá tó kábi jẹ́ ní òkú ká gbé ìyàwó àgbà Aisha dáná bí olókùn? Àmọ́ o. Àfà yẹn fẹ́ dáàbò bo ìjọ rẹ̀ ni. Àfà yẹn fẹ́ dáàbò bo ìjọ rẹ̀ ni. Ìjọ rẹ̀ ń jò. Ìjọ rẹ̀ jòkújòkú ni ó. Ó wá ń sọ pé táwa ń wí ni pé ká mọ̀ sàṣejù. Ó ní táwọn wí ni pé ká mọ̀ sàṣejù. Àbọ̀ sọ pé òun ń tà sọ kọ́ òun. Má ṣe rárá ni ìbá àṣejọ́ kẹta, mọ́dìkà, mọ́rọ̀kà, ìbá àṣejọ́ kẹjọ, mọ́dìkà, mọ́rọ̀kà, ìbá àṣogójì ọjọ́, mọ́dìkà, mọ́rọ̀kà. Kọ́dà bó sẹ́yìn ọdún kẹtẹ fẹ́ yẹ́yìn òkú padà. Kò sí. Ọlọ́run ọ̀fẹ́. Má ṣe láìsí náà. Ẹ wo oúnjẹ gidi jẹ. Àfẹ́ yòókù ń bẹ níjọ́ àfẹ́ yòókù ń bẹ lọ́dún yẹn ló kàn. Àfẹ́ yòókù ń bẹ lẹ́yìn ọdún kan o. Pẹ̀lú pé ẹ̀kan nínú kà ń bẹ̀ ni. Kò sí tí ń jẹ́ yòókù ni. Kò sí rárá. Kò sí rárá o. Ẹni bá ní ń bẹ ní oúnjẹ wà. Ẹni bá ní ń bẹ kọ́mú bí ó wà wá nù tíra. A sọ yẹn lẹ́fẹ́lẹ́fẹ́lẹ́. A rọra sọ yìí fẹ́lẹ́fẹ́lẹ́. A nà fẹ́lẹ́fẹ́lẹ́. A wà á nà fẹ́lẹ́fẹ́lẹ́ tí ó yí ara yé. Ṣé tó bá ṣe ti fẹ́ wò ó? Ìwọ kílíkì sórí babalágbé ni. Ní Facebook ẹ, wọ́n gbé wá fún ọ lójijì ni. Ètò àti ṣe sẹ́yìn wàá rí ń bẹ̀. Ètò àti fẹ́ ṣe wàá rí. Ọ̀rọ̀ kan nu. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì. A ò lè pé nǹkan ti pẹ́ lára. A lè pé nǹkan ti pẹ́ lára. Káwá sọ pé ó dára ẹ̀sìn. Káwá sọ pé nǹkan òun wá dára ẹ̀sìn. Nígbà tí ọba sí lára ẹ̀sìn ẹ jẹ́ ká fara bọ́ọ̀lù àtórí Ọlọ́run. Kíkúnlẹ̀ kì í sára ẹ̀sìn o bíbí àní o. Ká máa lọ́sọ̀ọ́pọ̀ Ọlọ́run ò fẹ́ o kì í sára ẹ̀sìn. Wàrà yé akéde fún yín. Akéde fún yín. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ akéde fún yín. Akéde fún yín. Akéwù akéde fún yín. Akéde fún yín. Ẹ má kí wa má pẹ̀lú kúnlẹ̀. Ẹ má kí wa má pẹ̀lú títọ́. Ká fẹ́ kí ni ká bọ̀ bàtà sọ́nà. Nínú súnà Tí jẹ́ sílámù. Nínú sílámù tí jẹ́ súnà. ìwọ ni. Ẹ jẹ́ àkíyèsí èèwọ̀ ni ẹ jẹ́ àṣọ́ra fún. Ká máa kúnlẹ̀ fún ẹni, ká máa dọ̀bálẹ̀ fún ẹni, àbí ká máa bọ́ bàtà fún ẹni pé ẹ fẹ́ kí ìkásí bàtà sọnù, àbí ká máa lọ́sọ̀ọ́ kú ẹbí ẹni tó fẹ́ tọrọ bára.
kò bẹ́sìn mu kò sí inú ẹ̀sìn wa tó gbọ̀ mọ́. Ọlọ́run ọba àlékè ọlá gbogbo àwọn tá a wá wà yìí lénìí àwọn tá à ń bẹ́ẹ̀ rì lọ́wọ́lọ́wọ́ àti gbogbo àwọn tí wọ́n ti lọ àtàwọn tá à ń bẹ́ẹ̀ àtàwọn tó tún ń bọ̀. Ọlọ́run jí ẹ̀yin ìjọba fún wa ẹjẹ́ sàmì jàmọ́ gbogbo àwọn ọmọ alálùbáríkà yìí Ọlọ́run jẹ́